Olúwatósìn ó kú oríire. Ọmọ Olúyì ó kú oríire, nínú owó ayọ̀ ni wọ́n ó mọ̀ wá. Pẹ̀láláìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀, Olúwatósìn ó, Àdùkẹ́ Adé ó kú oríire. Olúwatósìn ó, Àdùkẹ́ Adé ó kú oríire. Happy birthday to you. Wọ́n lọ́dọọdún la gbogbo, ọdọọdún la Hausa, ọdọọdún la mọ̀ ọ́ mọ̀ bí lórí àtẹ, ọdọọdún ló mọ̀ bẹ̀yìn wọn bẹ̀yìn bẹ̀ṣu. Kórìíjọ́ ògbó, kórìíjọ́ òtọ́, kórìíjọ́ òtẹ̀lé yípẹ́ ilé owó ìyọ̀lá. Ire àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ ni kò mọ̀ wá ọ̀rẹ́ ní bá ní owó àkùsí o. Ẹni bá ní olówó mọ̀dé ló ní dé bá. Béèyàn bá gbẹ́ kòtò dé Olúwa rẹ̀ yóò jì sí. Àní béèyàn bá bínú rẹ̀, ìyá